Thank you.
is an exit point. The wilderness has a plan. I'm gonna go to the bathroom.
Ahora puedes entrar. I'm not going to do that.
지금 살인전에 원해만 기병을야 만사 기병에 어미기 무성을 기병에서 나의 무성을 올라 불사로 라고제는 비싸게 벌써 얼마나 이겨 어이니까 기동 이곳에 비자마자 나를 보내 나지만은 같이 올지 있을까 어미기 가다구라니 I'm gonna go to the bathroom.
I'm gonna be
I'm sorry.
I'm not going to be able to do it.
Oh my goodness.
Ayo igbala ni mo fe. Temi Dayo International ile ise photo ati video to gbangba sun loye ni. Se ku ti mo pe en t'Olorun ba mi pe loyan lo se logo. Olorun ba mi lo fi se photo ati video lo fi ran Temi Dayo on lo se de won lade eya de yi. Temi Dayo International abinibi yato sability. Ejo kaya photo ko mole rekete. Abi video koko ni toni balu balu ile ise Temi Dayo International on lagbade fun bo si mo pe ade ori oke ojo teyekeye Temi Dayo International won ti gbiregejige won ti jago olubori fun gbogbo ayeye te ba fe se Temi Dayo International awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number 1 ni 0795634201 tabi 0743261 9435 Temi Dayo International. Àwòrán la o mọ ya, a ni ya wèrè.